irú kí ni ìlú ajé wá fẹ́ dààmú wa lọ́wọ́ báyìí? Ìlú ajé ó wá fẹ́ dìlú ata, ó wá ń di rúdurùdu. Àbíbo la wá bára wa yìí? Elédùà tó bá ṣe pẹ́ṣẹ̀ ni dáríjì wá, eléyìí pọ̀ jù. Ta ló tún kú yìí? Làwa kò ní ìlú báyìí, bàbá kò jí tó lọ, tàlàwà mọ̀ ní wá kàn báyìí. Ó ti yé mi, ó ti yé. Ìgídá lóko kára lé, àjáde nílé òkè rọ́nà, eku kọ eku òkè bí eku, ẹyẹ kọ ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn. Dárò ikú pàlù kò bí ẹni kò dóṣù, ikú pa lékelèké bí ẹni kò lè kẹfun. Elédùmarè jọ̀wọ́ dákun síjú àánú wa, ìlú ajé wa ìdọ́wọ́ rẹ, dákun síjú àánú wa. Elédùmarè jọ̀wọ́ dákun síjú àánú wa, ìlú ajé wa ìdọ́wọ́ rẹ, dákun síjú àánú wa. Gbàgídá iyọ̀, gbàgídá iyọ̀, gbàgídá iyọ̀, gbàgídá iyọ̀, ìgídá lóko, ó kàrà oko. Gbàgídá iyọ̀, ìgídá lọ́nà, ó kàrà ọ̀nà. Gbàgídá iyọ̀, ìgídá lọ́jà, ó kàrà ọjà. Gbàgídá iyọ̀, ìgídá nílé, ó kàrà lé. Gbàgídá iyọ̀, ó ṣe. Kí ló ń ṣẹlẹ̀? Mo wọlé, mo tún jáde, mo wọlé, mo ti jáde. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Òjì kò yẹ mọ́ ẹ mọ́ yà ń wéré. Ṣé mo gbé kankan lọ sórí iná? Bó ló ṣe á jẹ? Bó ló ṣe á jẹ? Ìlú ajé ṣebí ká agbọ́ rí pé èèyàn kú ni. Bó ló ṣe á jẹ ká gbé kankan lọ kó dà wá tì? Bó ló ṣe jẹ́? Ṣé ohun tó ń ṣẹlẹ̀ yẹn mo mẹ́ ní ìgbé? Mo bá bọ́kọ mi tá ń gbé. Ẹ fẹ́ mẹ́ ní ìgbé? Ta ni? Àlàó ló gbé. Àlàó? Bẹ́ẹ̀ni. Àlàó èwo? Ẹ máa láwo. Ó dà ẹ jà lọ. Ẹ má bọ̀. Ìbí ìgbà ló gbà. Àlàó, àgbo ló tún gbé wá ní. Ebi ló ń pa mí. Àlàó tó ti jẹ. Mọ́mí, ẹni tẹ wà ní dùbúlẹ̀ àìsàn ló yẹ kẹ́ ẹ jẹun. Nídùú á ṣe ohun tí èmi ó jẹ. Òun wá ọkọ náà tó jẹ. Tí wọ́n gbọ́ ọkọ mi ló sunkún mọ́. Ara mi ò yá. Tí wọ́n gbọ́ ó sunkún mọ́ ara mi ò yá. Tí wọ́n gbọ́ àmọ́ ibi ní pa mí. Àlàó rè jẹ́rìí. Ó tẹ́ gbé ta lónìí. Ẹ gbó. Àbó tó gbé kọ́ lóyè. Àlàó tán ni. Ṣé bí ò ní pa wá tán bá ìlú ajé? Ìlú ajé. Ìlú ajé ìlú ajé dojúrú, ó dorí kodò bí èrò afami. Eku òkè bí eku mọ́ ọmọ èèyàn tún fọ̀hún bí ọmọ èèyàn. Ìlú ajé dojúrú o.
ẹ̀gbọ́n mi. àbúrò mi. ó ti lé ní ìṣẹ́jú díẹ̀ tí mo ti wà lẹ́yìn rẹ̀ ṣọ́rọ̀ ìlú náà wà lóun rò tó bá wọn. ẹ̀gbọ́n mi ṣé kò wá tó rò ní ọjà la kó kalẹ̀ ìta àtà nǹkan kan ọjà tó ná tán níjẹrin bá a ṣe kó náà la ṣe kó bọ̀ ọlá tún lọjà míì báyìí àti ìmọ̀ bóyá ta nǹkan kan àbá ní ta nǹkan kan ẹ wá sọ pé kò tó rò. ìlú tí gbogbo nǹkan ti ń lọ déédéé tó wá déédéé yìí elédùà náà lárẹ̀wọ́ ẹ̀bẹ̀ sí o kó bá a dá gbogbo nǹkan padà sípò. ọ̀rọ̀ ìlú ajé yìí mọ̀ wá tójú sú wa o àti ẹ̀ mọ́ ń tà sí. ìlú ajé títí tòrò tẹ́lẹ̀ tẹ́yẹ ń ké bí ẹyẹ tẹ́kùn ń ké bí eku tọ́mọ èèyàn ń fọhùn bí ọmọ ènìyàn èmi ló dé ó sọ ọmọ olókun bẹ́ẹ̀ ni o a lè sí pẹ̀lú okùn rẹ̀ láyé. Àṣàbí má dá Dìgún lóhùn ìgbà wo gan-an ló fẹ́ dá. èmi ò fẹ́ tí. ẹ wo bí ìgbà tí ìlú yìí ẹgbà wa gbogbo ala wà ní àárín ìlú. èmi ló dé kí ló dé. a ṣe ń bìrì nìyẹn o kádóró ká pọ̀ mi kò jẹjẹ ọjọ́ nǹkan la bá nínú odò. ẹ rí báyìí àìkú fánlẹ̀ o Ifá ti ẹ wo. ẹ sì ní ọ̀tẹ̀ báyìí lọ́wọ́ lọ ajé. ìgídá lóko kára lé àgádì nílé òkè rọnà èkúkọ èkó òkè bí. ìyá wa àsìkò ọ̀rọ̀ yìí. ẹ wò k'Ẹlẹ́dùmarè kó mọ̀ gbà wá ni. ìlú ajé tó ti ń dùn títí ń ná yín òun náà ló wá di rúdurùdu báyìí. ẹ wá mi tó jọ mí lójújú wọn láwọn tán lọ sódò tán lọ rè pọn mi kò jọ mi kò jẹjẹ náà rí nínú odò kódà. Elédùmarè ọ̀wọ́ sàánú wá ń lu ajé yìí o mọ̀jà kápò òun nílùú yìí o mo rí lúnú. ìlú ajé wa ìdánwò rẹ̀ dákun síjú. ọ̀rọ̀gún méjì Ifá ńlá kábíyèsí. Adífálà. ọ̀rọ̀gún méjì lodò tó yọ lójú ọpọ́n ẹ̀gbọ́n bí Ifá ṣe wí àjẹyìmí ká wọlé alára òjò dá gìrìgìrì fúnjà nítòkú ọjà níbi tí wọ́n ti jí ní kùtùkùtù òwúrọ̀ tí wọn ò rírí ajé mọ́ ohun tí Ifá yìí wí gan-an ni pé ajé ti ṣí kúrò nílùú bẹ́ẹ̀ ni bí Ifá ti wí nù. ajé sí kúrò nílùú Adífálà. ṣé ajé tó sí kúrò nílùú ló fa rògbòdìyàn tí ìlú yìí ń dojúkọ ni. Ìfájá náà àwọn ọlọ́jà gan ò tà mọ́ ikú tí ń pani nínú ìlú wa yìí ebi gan pẹ̀lú rẹ̀. Adífálà báwa béèrè lọ́wọ́ Ifá kí ni ohun tá a ṣe tí gbogbo rògbòdìyàn yóò fi dópin nínú ìlú wa yìí. bọ́rọ̀ bá rú ni lójú àbí Ifá léèrè. kí ni ká ti gbọ́ wípé orí èmi Adégẹṣin Adégẹyè Àkànní Ìkọ̀ ìlú ajé yóò ti tú. ọba tó jẹ tìlú tòrò orúkọ rẹ̀ ò ní parun bẹ́ẹ̀ sì ni èyí tó jẹ bákan náà
tìlú dàrú orúkọ tiẹ̀ náà ò ní parun. ẹ̀yin alálẹ̀ ìlú yìí ẹ dìde kẹ́ ẹ gbà mí. kábíyèsí èmi lẹ́rò tó tó lè àgbà ìṣòro bí èwe dákun olówó orí mi. ọmọ ọ̀gá olókùn ọ̀la ẹ̀yin lọmọ mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀ ọwọ́ mi ò tó sí àwọn àgbàkàgbà kan wọ́n ní kí n dọ̀bálẹ̀ yẹ́kẹ́ mo dọ̀bálẹ̀ yẹ́kẹ́ ìsìnwádìí mi lọ́wọ́ ó wádìí mi lẹ́nu mo bá gbèsè ọjà ìsìn ọ̀tà ìsìn òpójó owó mo bá sunkún rẹ́lẹ́ mo pàdé àwọn àgbàkàgbà kan tí ń bẹ lóde kọ́ nílé bàbá tó bí ọ̀lọ́ ọmọ gangan wọ́n ní kí ló dé mo ní mo gbèsè ọjà ìsìn ọ̀tà ìsìn òpójó owó wọ́n ní bó ni mo ti polówó mo ní kó wọ́n rà sí wọ́n ní kí n mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ kí ni kó wọ́n rà kúnlẹ̀ ká àṣàkúnlẹ̀ ká ni wọ́n ń pèsè nílé àwọn bàbá rẹ̀ olówó orí mi èmi lè wá rò tó tó yìí ṣé tọ̀wọ̀ ajé tó sí lọ kúrò nínú ìlú náà tó yìí ṣé tọ̀wọ̀ ajé tó sí lọ kúrò nínú ìlú náà wà ní. ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó wọn àyàdá bẹ́ẹ̀ ṣe bá láwọn jagunjagun nínú ìlú wa yìí ẹ ránṣẹ́ pè wọ́n kó lọ gbóbẹ̀rù kó lọ lè gbájé wá kábíyèsí. olórí ọkàrí láì fi kalẹ̀ sí ọkàrí láì orí adé òkùnkùn bá mi gbé ọ. àṣẹ. kábíyèsí ẹ má pé mo rọ́bà fín o ọ̀rọ̀ kúlẹ̀ ń sọ yìí igbó òbẹ̀rù igbó tí alára wọbẹ̀ tálára òde ajẹ́rò wọnú igbó òbẹ̀rù kò padà wálùú mọ́ lẹ́wà ní káwọ́ wá wọbẹ̀ kábíyèsí ǹjẹ́ orí adé fín kò ṣeé ṣe. Àjàní. mò ń jẹ yín. Àjàní. mò ń jẹ yín kábíyèsí. ó sì dákun ó ṣàánú mi ọba tó jẹ tìlú tòrò orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìtàn èyí tó sì jẹ tó kù díẹ̀ káàtó Àjàní orúkọ rẹ̀ ò ní kù lẹ́nu àwọn aráàlú ó sì dákun ó ṣàánú mi ṣàánú mi. kábíyèsí mo pé ẹ má bínú ẹ má pé mo yájú sọ́ba bẹ́ẹ̀ bá ju abẹ̀bẹ̀ mi sókè nígbàgbà ibi pẹlẹbẹ báyìí ni ó máa fi lélẹ̀ kábíyèsí ẹ má bínú pé mo rórí adé fín o igbó bẹ̀rù tẹ́nìkankan kò sẹ́ni tó wọbẹ̀ tó dé ẹ wá ní káwọ́ wá lọ kábíyèsí kò ṣeé ṣe. Àjàní kò lè ṣeé ṣe. bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe olúwa mi. alálẹ̀ ẹ má jẹ́ kójú ó tì mí nígbà yẹn bàbá mi kò bàjẹ́. ọ̀nà àbáyọ kan ṣoṣo tí kábíyèsí sọ ni pé ká wọnú igbó bẹ̀rù. igbó bẹ̀rù téèyàn kan ò lọ kó dé rí èmi ò lọ o. sẹ́ẹ̀rì tí ń lọ ẹ wo ikú tí ó pọ̀ dẹ́ ń bẹ ẹnu àpò ikú tí ó pọ̀ mọ́ ń bẹ lẹ́yìn àìgbọràn rẹ̀ ẹ̀kọ́ àfàmọ́ kọ́ má jẹ́ àìgbọràn ni ó pa o sẹ́ẹ̀rì bí mo ṣe wà yìí èmi ọlọ́wọ́ ọdọ́ ẹkùn tá lọ́jà ìgbó mẹ́kùn ẹni àlébọ̀ lọ́nà jagun lábí tí lára wájú ẹni àbí ìgbẹ́ tuntun bíra rẹ̀ sójú ọ̀nà ẹ wo wọ́n ṣàtọ́kùn yín dé ibi tá a ti lọ rè má jẹ́ wá. mo jẹ́rìí rẹ̀. tá a bá ti wá dọ̀hùn èmi ò wá farabalẹ̀ wọ́n bá jẹ́ sọ̀rọ̀ fún ara mi nítùbí ìnùbí bí n bá bá sọ̀rọ̀ tán wọ́n wàá mú láti inú gbóhùn wọ́n wàá mú wá sọ̀dọ̀ kábíyèsí. rí wèrè ó dàbí ẹni pé kún wú ọkọ àbí igbó bẹ̀rù máa lọ. ẹ dákun náà o. ṣé igbó bẹ̀rù nìkan la lè ti rájẹ nǹkan sígbò mi rárá ni. ẹ wo ẹ má jà ń fẹ̀mí ara wa tàfàlà o ntí mo mọ̀ tó dá mi lójú gbangba ni pé ìlú yìí yóò padà rójú ráàyè kẹ́hìn náà ni. ẹ má jẹ́ ká gbọ́rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí. bí òwe mi ò gbọ́ kó bàbá mi lọ wọ́n tẹ̀lé kó bàbá èmi gan ló kó ya. kí ni o ẹ má bínú o ǹjẹ́ ti gbọ́. kí tún la rí gbọ́ o. ẹ tí ì gbọ́. àfi tó o bá sọ o. pé kábíyèsí ìlú wa yìí wọ́n ní pé ajé tí ó ṣí kúrò nínú ìlú inú igbó ìbẹ̀rù ni wọ́n ti wọlé wà.
téèyàn bá ti yẹ ẹlẹ́jọ́ ṣe pé kò sí tí ò lè sọ. Àṣàbí báwo ló ṣe ni wọ́n ràn yàn lọ sí gbẹ̀bẹ̀ ṣé wọ́n gan lè jẹ́ kọ́mọ rẹ lọ gbóbẹ̀rù. Àṣàbí ọ̀rẹ́ mi mo ti sọ fún ọmọ mẹ́rin tó mọ̀ bá sọ̀rọ̀ àwọn eléyìí ò ní gbọ́rọ̀ rẹ̀ ó ní ibi à ń lọ tẹ́lẹ̀ já mọ́ lọ. báwo ló ṣe ni wọ́n lọ gbóbẹ̀rù. ti yín nù nǹkan tí mo gbọ́ mo sáà ń sọ bí ìgbà òun ò ní wí. bàbá kí ni pàtàkì ajé tó jẹ́ pé òun làwọn èèyàn sá tẹ̀lé kiri ìlú ajé ò sí ìlú láriwo lọ́tún ajé ò sí ìlú láriwo lọ́sì. ajé ògúngún nísọ onísọ bòjì òkú làákàyè sórí nígbà tí ajé tó sọ̀kalẹ̀ sínú ìlú wa yìí aboyún ilé ń bí wẹ́rẹ́ àwọn àgàn wọ́n ń tọwọ́ àlàbùsùn kódà sórí inú ọjà ìlú ajé tó ń wò yìí bí èèyàn bá gbé mi débẹ̀ yóò dowó kò sí nǹkan tá a gbé débẹ̀ tá a kì í ta ṣùgbọ́n ọmọ mi àti wípé nínú ìlú tá a wà yìí ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń ṣọdún ajé. ṣe tájí máa fi padà sílùú. olóyè ọ̀tún olóyè ọ̀tún. tánú olóyè ọ̀tún olùkọ́sì mà ní. lùkọ́sì. sí ò sí o ẹ ṣe nǹkan bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ni. kíní kan ni mo wá sọ fún un. sáwù. bàbá ọ̀tún ká máa ran ara wa lọ́wọ́ náà torí kò síbi tí agbára pín sí bóyá ẹ̀yí á sì lẹ́mẹ̀ta. ẹni ibà ẹni ibà ẹni ibà jaja tó ń tògóró. ibà jaja tó ń tògóró. ibà jọ̀gẹ̀dẹ̀ tó ń dàgbàgbà. ibà jọ̀gẹ̀dẹ̀ tó ń dàgbàgbà. arúgbó ilé aboríkogó. arúgbó ilé aboríkogó. àgbà òpìtàn abìpé ìpéjú wùrù yẹ. àbá pìtàn abìpé ìpéjú wùrù yẹ. ẹyẹ òkùnkùn tó gbìrìmù kanlẹ̀. ẹyẹ òkùnkùn tó gbìrìmù kanlẹ̀. ìmúmúná abùdíra síláṣí. ìmúmúná abùdíra síláṣí. ìbà gbàǹsálálà. ìbà gbàǹsálálà. ìbà ìwàrẹ̀fà. ìbà ìwàrẹ̀fà. ẹ̀wà wa lọrẹ̀ wà bọ̀rẹ̀. ìkọkàn ìkọbala bó o bá ṣe lọ fún ní báyìí. ibo ni mo sọ pé ń lọ. ibo ni sọ fún ọ pé ń lọ. olóyè ọ̀tún igbó ìbẹ̀rù tán ni wọ́n ti lọ gbájé wá ebi mo rò pé. irọ́ igbó ìbẹ̀rù kọ́ igbó fọyà dákun gbà lọ́wọ́ mi ó jẹ ṣé èmi ní kí wàá lọ kú. ọmọ ọlọ́mọ ni wọ́n máa rán níṣẹ́ dé tòrutòru igbó tí ẹ mọ̀ wípé kò sẹ́ni tó lọ́bẹ̀ tó bọ̀ rí lẹ́ni kí àjà ní. ṣé ẹ mọ̀ pé ìbátan mi ni. ngbà wá jẹ́ ìbátan rẹ ńkọ́. babolóye. lúkòsì tí ò bá ń ṣe bó ṣe jọ́ rẹ̀ mi ni tó o fi wọlé tọ̀ wá lágbàlá mi ìgbà wọn ti ń ṣe fún ọ. bàbá olóyè bàbá olóyè ọ̀tún ọ̀fọ́n àwọn ti tọ̀ sí gbẹ̀dẹ̀ kí kálukú kú ẹ̀kọ́ ìdání. ojúmọ́ ti mọ́ ọ̀yẹ́ ti là màmá mi mo mi rojú ogun ìlú yìí Àjàyè ṣáni orí ṣọ́wá ò kágbájé wálé. Àkànní máa sọ pé òun ò wí fún wa ewu bẹ́ẹ̀ lóko ló ń gẹ́ igbó ìbẹ̀rù kò máa ṣe wọ̀ ẹni bá ọbẹ̀ ajẹ́ ni ẹ bọ́ra. yéyé mi Àkànní o
fẹ́ni tó wọgbó ìbẹ̀rù tó padà dé àmọ́ tèmi akọni mo ní kò ní rí bẹ́ẹ̀ láti Elédùmarè ọba mo ti gbẹ́kùn lé mo ti bò sá ọjà gbogbo wọn níbi ń bá lọ́hún ọkọ̀ rẹ̀ lágbọ́rọ̀ lọ́rùn ọba èmi abínú pagún má lè jẹ́ àlùjọ̀nú ènìyàn tí ń dẹ́rù bara rẹ̀ èmi ló gbórí ẹ̀sìn sọ̀rọ̀ onílé káyàkáyò ni mí onílé káyàkáyò ni bàbá tó bí mi lọ́mọ gan bàbá mi àmọ́ bẹ́ẹ̀ yá o jagunjagun ni mí jagunjagun ni bàbá tó bí mi lọ́mọ gangan bí n bá lọ máa dé ó dá mi lójú yèyé mi ń dákọ̀ mọ́ ìkan rárá bí n bá lọ máa dé o. òtítọ́ níbẹ̀ náà lórí ṣe bá ọmọ kọ́ lógún máa lè akọni olóore ó sì bọ̀ ọ̀rẹ́ bọ́kọ̀ bárọ̀kọ̀ ọ̀kadé bàdà bárọ̀kọ̀ àdàbọ̀ òdì dandan ẹlẹ́dàá mi ò ní padà lẹ́yìn rẹ̀ kó lóore kó sì bọ̀ ọ̀rẹ́ ọkọ mi akọni ó. bó bá lọ wà á dé o bó bá lọ wà á dé akọni bó bá lọ wà á dé o bó bá lọ wà á dé. Kọ́dé là ń takò tó bó bá lọ wà á dé. Bó bá lọ wà á dé o bó bá lọ wà á dé. Bó bá lọ wà á dé o bó bá lọ wà á dé. Kọ́dé là ń takò tó bó bá lọ wà á dé. Igbó ìbẹ̀rù kì máa yí ṣeré ẹni ní bàbá nìkan ni kó lọ ẹni oníyàwó ẹ pé kó dúró. Igbó ìbẹ̀rù kò sí fọ́mọdé bàgbà owó ọbẹ̀ àfi kò nira ó jẹ́ ṣọ́ra rẹ̀ má fi kú ṣeré. Òtítọ́ ni wípé mi ò ní bàbá, mi ò níyà o, kò sì tún sẹ́bí. Àmọ́ bí lílẹ̀ là ń bọ́ ọmọkùnrin o, igbó ìbẹ̀rù àjọ ń lọ ni. Ikú pàbírí àbíwí ti kú, ikú pàbírí àbíwí ó wálẹ̀. Olúwa ṣe kan tí kò gún ẹgẹ́, Olúwa ṣe kan tí kò fara o, ohun mo fẹ́ ṣe tí gbogbo ìlú ni. Mo tẹ́ lọ́lú òótọ́ ló kúkú rẹ̀ o bí kò ṣe ń pa gígùn nípa kúkúrú ìlú òfararọ̀ ohun gbogbo dẹrùn rárá ikú pa lọ́tún ikú pa lọ́sì àmọ́ ṣá lóòótọ́ ṣe o ọmọ táyé lọ́lú o lóòótọ́ ṣe o ibi òwúrẹ ó ṣe bẹ̀rù rárá ọmọ táyé lọ́lú o kúkú máa pé wà nìkan náà ló kù mí kù nílẹ̀ ayé sẹ́ àti kékeré yeye tó bí a ti kú kò pẹ́ kò jìnnà rárá o ní bàbá wa jáde láyé ó jàre ọmọ táyé lọ́lú o kò sẹ́bí mọ́ kò sára mọ́ ẹ máa sí èèkan ìwọ nìkan lálábàárò tí mo ní láyé àmọ́ ṣá bó bá fárígá bó bá pòròjò ogun èdò àásọ lọ èdò àásọ bọ̀ ọ̀nà rẹ̀ o ìwà sì bọ̀ rẹ̀. Gbogbo tó kú pátá ni mò ń gbà ó. Àmọ́ Ẹlẹ́dùà á sọ mí lọ, Èdùà á sọ mí bọ̀ ó. Orí àti bàbá tó bí àlọ́mọ àti mi lẹ́yìn lójú ogun. mo kí gbogbo yín aráàlú o a mọ̀ pé a pọ̀ jù báyìí lọ àmọ́ nítorí gbogbo rògbòdìyàn tí ń bẹ nílùú a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wá kábíyèsí ní a dúpẹ́ lọ́wọ́ yín. Elédùwà ti wá fún wa lọ́nà àbáyọ àwọn akọni rẹ̀ lórí ìdúró láti lọ gbé ajé wá sínú ìlú wa yìí
kábíyèsí o kábíyèsí ẹ wò ó àwa kan nìrè a ti forí lórí a sì ti fi kùdùkù a sì ti dírà a ti kó oògùn ara sẹ́ni bá ṣe wà yìí bàbá lọ a rí pa gbàgede dẹ́nu ìlú wa yìí tí gbogbo rẹ̀ ó sì máa tùbà tí ó máa tùṣẹ́ àbí báwo ni ẹ̀yin rẹ̀. gbogbo ìlú mọ́yé o mo ní ẹ mọ̀mọ́ mi kọ́ ẹ mọ̀mọ́ bẹ̀rù rárá bàbá lọ gbó bẹ̀rù mo ní gbogbo alálọ́ àsìtúbọ̀ rẹ̀ lágbọ́rọ̀ lọ́rùn ẹ̀kọ́ ikọ́ bálá ikọ̀ kan méjò lẹ́sẹ̀ ẹni bá ti ní àmọ́mọ́ bọ̀ rẹ̀ làwọn ọkùnrin dé bá àkànní o mo ní wọn lọrẹ wọn túbọ̀ rẹ̀ lágbọ́rọ̀ lọ́rùn ọba mo ti gbégún lé mo ti bó sa ọjà mo ní wọn lọrẹ wọn bọ̀ rẹ̀ tèmi. wọ́n máa Fọlábí o àyànfẹ́ mo kórè adé mo sì kọ́hún lẹ̀kẹ́ gbogbo ọ̀tọ̀kùnlúùlù gbogbo yín ni mo kí wọn lólódì ẹni kankan ọmọ Àfọlábí ni mí jagunjagun níran bàbá tó bí mi lọ́mọ o ajagun má fi tìbọn ṣe ni wá akọni ni mí akọni níran bàbá tèmi kábíyèsí o ẹ lọ́mọ kan balẹ̀ ó jàre àlọ́rẹ̀ àsìbọ̀ ọ̀rẹ́ láṣẹ Olódùmarè ọba ọmọ Àjàgàjìgì ṣáni mi Àjàgàjìgì o àjìgìjàgà o àfi gbogbo ara ṣe kìkì oògùn ọmọ ogun tí ó jẹ́ ìwé ẹ̀ lókùn kan nílé bàbá tó ti gbé bí mi lọ́mọ jogi oró tún ni mí ògèdè ń gbé o àdìgàkà lójú ogun ọkùnrin takuntakun lójú ìjà ọmọ arógun yọ̀ṣá ni mí ọmọ arógun mọ́tì ìdí ní ìran bàbá mi àkọ́kọ́ lúkọ̀ òkúta kábíyèsí lọ́wọ́ kan balẹ̀ alọ́rẹ̀ á sì bọ̀ ọ̀rẹ́ láṣẹ Olódùmarè ọba. Àjàní o ọkùnrin mẹ́ta tán pè léèyàn kan Àjàní akíkanjú ni mí akín ni bàbá mi tó bí ń lọ́mọ lóòótọ́ igbó bẹ̀rù rẹ̀ ẹni tí ó wọ bẹ̀ ó gbọ́dọ̀ dira alára wọgbó bẹ̀rù lọ́jọ́ sí alára lọ bẹ́ẹ̀ ni kò sì túnbọ̀ wọ́n pàjẹ́rò pé ó wọgbó bẹ̀rù nígbà tájẹ́rò débẹ̀ ń kọ́ o àjẹ́rò tún lè padà délé o wọ́n pe ẹni bá ní bàbá ni kó lọ ẹni oníyá nílé ẹ pé kó padà sẹ́yìn ṣùgbọ́n kábíyèsí o gbogbo olúmọye ẹ fọkàn balẹ̀ o ẹ má ṣe mi kàn rárá a ó lọ ó bọ̀ a ó sì má jẹ́ bọ̀ igúnnugún kì í kú sóko wájẹ́ fírílẹ̀dì ẹ tó kó èèmọ̀ pọ̀ ilé ni mo ti jáde ọ̀nà ni mo sì ti ń bọ̀ o lódìfá fún ogun oníjà olè ẹ̀jẹ̀ mu olúwẹ̀ràn àti girigiri rébi ìjà babaláwo ló pé kí n má padà délé mọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni kí n bókú rẹ̀ oníṣègùn ló ní n má padà délé mọ́ o gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni kí n bókú rẹ̀ bó bá ṣàjẹ́ ilé ló ní a má padà wálé mọ́ o gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni kí a bókú rẹ̀ bó bá ṣoṣo lé ló ní a má padà wálé mọ́ o gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ká bókú rẹ̀ bó bá ṣe lẹ́bọ̀ lókun ló ní a má padà wálé mọ́ o gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ká bókú rẹ̀ mo pé ṣé wàá gbéyàn dé abẹ́ ní gbéyàn dé. àwa náà la ó sì padà o àwa náà la ó sì padà igbó ìbẹ̀rù àlọ́ dé àwa náà la ó sì padà àwa náà la ó sì padà o àwa náà la ó sì padà igbó ìbẹ̀rù àlọ́ dé àwa náà la ó sì padà bí a bá lọ ká má jẹ́ bọ̀ wálé. àwa náà la ó sì padà. ká bá yín láyọ̀ bí a bá délé. àwa náà la ó sì padà o. ẹ̀yin aráàlú ajé o. kábíyèsí o. alálẹ̀ yìí ò ní jẹ́ kójú ó tì yín. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti rí báyìí wípé ọ̀rọ̀ olúwa ẹ ti ń níyanjú ó sì ti ń lójútùú bọ̀. ẹ wá lọ sọ fún àwọn tó kù wípé gbogbo rògbòdìyàn
tó ń ṣẹlẹ̀ nínú ìlú ajé yìí Elédùà àti bá wa fòpin sí o. Gbogbo àwọn akọrin tó wọnú igbó ìbẹ̀rù yìí lọ wọn ó dájé padà wá sínú ìlú yìí. Lọ kájú káàbọ̀ mi sára ní kùtù àyè ó bọ́ lọ́rọ̀ ọjà sọ́nà ó yá ó jọ bẹ́ẹ̀ ẹ fọkàn yín balẹ̀ kò sí tí ó ṣe wá ẹja lọ tí ẹgbẹ́ èèyàn ọmọ ogun kò sí tí ó ṣẹlẹ̀ ó yẹ ti mọ̀ pálọ́wọ́ ọdọ́ ni mí èmi náà kúta gírí lọ́jà ìgbẹ́ mẹ́kẹ́ ní alẹ́ bọ̀ lọ́dọ̀ jagunla bíi ti lára wọ́n jẹ́ dàbí bẹ́ẹ̀ ti ti gbìyà sójú ọ̀nà lórí tata adé ẹ fọkàn yín balẹ̀ àwa láàpá gbogbo àjọ̀nú tí bá ń bẹ́ẹ̀ nugbó yìí ṣé ẹgbọ́ mi ẹ̀yọ́ lọ́gùn àsìkò tá a dé ẹjẹ́ máa lọ ẹjẹ́ mọ̀ nìṣó kò sí tí ó ṣẹlẹ̀ nílẹ̀ bàbá ẹjọ́ gbọ́fẹ́ ẹjẹ́ lọ ikú òní lọ́mọta gbèsè àná òní lọ́mọta gbèsè àwọn adébọ́dí bàbá ẹ̀fọ́ta lónìí àti takúlù àtòkò àti ìjẹ́jọ́nù. èjì rẹ kò sí ṣe kò sáì ṣe á fi ọ́ lè ní èjì rẹ ẹ̀tẹ̀ ní bẹ lára rẹ yìí bàbá ní àwọn ògbé ẹ lọ yóò ràn wá ẹjẹ àpẹjẹ àfílẹ àkàmọ ọlọ dákun mọ́ bínú sí ẹjẹ àgbẹ ọlọ dákun mọ́ bínú sí wa. kò sí táàsì kò sí táàsì ẹjẹ àpẹjẹ àkàmọ ọlọ ẹjẹ ọlọ ẹjẹ àmọ ọlọ ẹwẹ ẹjẹ ọlọ àjàwé ẹjẹ àmọ ọlọ ẹjẹ àmọ ọlọ. fi wọ́n lẹ̀. ẹni abẹ́ lórí tuntun ìjọnu wúyẹ kí ló tún. ẹ má ti lọ ẹ ṣàánú mi mo fẹ́ lọ́jọ́ àbẹ̀yìn ẹ̀dá padà sílùú ẹ ṣàánú mi. ẹ̀tẹ̀ ló wà lára rẹ̀ yìí yóò ràn wá yòókù náà igbó la dẹ́tẹ̀ gbé. ẹ já mọ́ ọ lọ. ẹ má ti lọ ẹ ṣàánú mi mo fẹ́ lọ́jọ́ àbẹ̀yìn. ṣé bá ti máa wèjì rẹ nù kí la mọ̀ tí ó ṣe níbi tó wà báyìí. ẹ lọ lọ. ẹwọ ẹ dúró gbogbo bẹ́ẹ̀ ṣe nǹkan ọlọ́kan o
gbogbo tẹ̀ ṣe kọ́lọ́kan tèjì yẹn la rí o ọ̀nà wa sì tún jìn àmọ́ bí a ń lọ báyìí o ọ̀nà wa jìn o bẹ́ẹ̀ ṣe ń wo èmi ẹ̀rù ti ń bà mí o ẹ̀rù ń bà mí gidi gan o ẹ̀rù ń bà mí o. ẹ dúró náà o láwọn tí mo sọ rèé o láwọn tí mo sọ rèé nígbà fẹ́ wọnú gbòòdì o láwọn tí mo sọ rèé o nígbà ilé tí ń bẹ̀rù nísìnyí ṣé ìta ìrìn ní wàá bà yín lẹ́rù ṣé o ní bà yín lẹ́rù ẹni tó bá tójú ogun lọ kò ní wojú ogun o ìta ìrìn kẹ́ ẹ yá fi sóṣù kẹ́ ẹ yá fi para ni o ẹ má jẹ gbogbo wọn máa sunkún ọba bá sunkún báyìí báwo la ṣe rájẹ mú báwo la ṣe rájẹ mú mo fẹ́ lọ rèé dáwọ́ tilẹ̀ ṣe é gbọ́ mò ń gbọ́ o. pẹ́ o Jẹ́gẹ́dẹ́ o dákun sí ohun tó ṣe ń bì. bọ́ sọ́hún o gbọ́dọ̀ pẹ́ o ẹ wo ẹrù nígbà tẹ ẹni lómi ti wà yìí orí igi dákun tèmi bá ti pàjàjà ẹranko tó bá kọjá bẹ̀ yóò ṣòwò ẹ̀jẹ̀. ọ̀rọ̀ ẹ̀rù kọ́lé tí bẹ́lẹ̀ mọ́ pẹ́ ni o. ẹjẹ ń lọ mo bá ẹjọ fà kí o. mo bọ̀ ọ́nà o jíwówó. kí ló tún dé. kí ló tún dé. ṣé o wá mú. mo sì wí fún wọn bó ṣe wájú wá mi. Jẹ́gẹ́dẹ́. kí ni wọ́n gbé ọkọ̀ kí báyìí. ó ṣe yí tán Jẹ́gẹ́dẹ́ gbogbo bó ṣe lé ilé kan tó kó gbàjẹ́ wà lù. Jẹ́gẹ́dẹ́ lọ. Jẹ́gẹ́dẹ́. ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ni. Jẹ́gẹ́dẹ́. ó tún dáhùn ìrọ̀kọ́. Jẹ́gẹ́dẹ́ là ń lọ. báwo ti ṣe lábàá ògiri. Képa níjọ délé. ọlọ́wọ́ ọdún lọ. pẹ̀lú bó o ti lé ilé kan tó pàjọ jáde dàbí. Jẹ́gẹ́dẹ́ sì ṣe bí o lọ. Jẹ́gẹ́dẹ́ ti kú. Akọni ṣe bí o jábọ́ lẹ́yìn wá. Mẹ́ta ó ṣe mí lótùtù. Jẹ́gẹ́dẹ́. Ikú ṣe ń pani náà nù. Jẹ́gẹ́dẹ́ ti lọ. Jẹ́gẹ́dẹ́ ti kú. Jẹ́gẹ́dẹ́ mọ́. ẹ tiẹ̀ dúró náà o ṣé kì í ṣe pé ẹkùn ni ó pa Jẹ́gẹ́dẹ́ báyìí. tó bá jẹ́kùn ló pa Jẹ́gẹ́dẹ́ ó yẹ ká rí o. ẹkùn. Abija ẹlẹ́kùn Abija wàrà kúkú lẹ́kùn ń ṣe làwọn àgbà fi máa ní wípé èmi Abija wàrà bí ẹkùn ẹbí lòun àtọlọ́gbọ̀ ó kúkú ṣe wọ́n tún fàwọn jọra wọn ẹranko tó fi pátápátá ńlẹ̀kùn ó kúkú jẹ́ o àwọ̀ rẹ̀ ni wọ́n fi ṣèlú bàbá tí bá nílùú Ifẹ̀ Jagunlabi àkótákì lẹ́kùn jẹ́ o abẹ́ kánẹ́bì ìdá olójú méjì ni bó bá pọ̀ wájú ogun bó kọ ẹ̀yìn ìjẹ̀gbọ̀n ògìdá òkú ṣe rọ́ọ̀lù láì fara gbẹgba eré sí ibẹ̀ lẹ́sẹ̀ tó kọjá kírè ẹni bá wojú ẹ̀ jù o ìdágìrì àsìkò ní ògìdá abara fífi o àbójú kàndó lògìdá kúkú ṣe o jàre. ẹ̀wà dé orí ẹ̀ téńté ẹ̀wà dé orí ẹ̀ téńté ìyá wa yọ lálẹ́ odò ẹ̀wà dé orí ẹ̀ téńté ìyá wa yọ lálẹ́ odò ẹ̀wà dé orí ẹ̀ téńté. Adé olókun
Àdìgún ọ̀rẹ́ mi. tí ó sì ti mú rí ọ. Kó mọ̀ bá a sí ni ọ̀rọ̀ ìlú yìí mo ní wàá bọ̀ sọ. Àdìgún àwọn tó wájé lọ àgbúrò wọn. Òótọ́ ló sọ o. Elédùà ṣàánú fún ìlú ajé. Kíkó ké bí eku. Kẹ́yẹ ké bí ẹyẹ kọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Wọ́n dì láyọ̀ wọ́n bá a láyọ̀. Fọkàn rẹ balẹ̀. Torí nínú kan bá wa láyọ̀ iná ní ìdùnnú gbogbo ìlú. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Kájé padà sílùú iná ní ìdùnnú gbogbo ìlú. Ajé adé. Àṣẹ o àṣẹ o. Ajani. Èmi náà dé. Èmi lè. Adúkẹ́. Adúkẹ́. Kí lè máa dúró fún? Adúkẹ́. Bílẹ̀. Adúkẹ́. Adúkẹ́. Àdìgẹ́ náà tuntun lọ láàrin. Kí ni wàá fà wá báyìí? Kò sí ẹnu àyọ̀ mẹ́ẹ̀nu. Àdìgẹ́. Àdìgẹ́. Elédùmarè ó bá dákun dẹ̀bọ̀ ṣàánú wa nílùú ajé gbogbo àwọn tó lọ́nú gbòbẹ̀rù kí gbogbo wọn kọ́ má yọ̀dé o kọ́nrajé gbé wá sínú ìlú ajé o. Àrẹ̀mú ò bá dákun má tan ààrẹ ta ló sọ fún ẹ pé wọ́n máa dé jagun aṣọ ló kọ́kọ́ wọgbó bẹ̀rù sóde aníkíláyà obìnrin bíi ọkùnrin ló tún wọgbó bẹ̀rù sóde wọn lè dé o kì í ṣèpè àfi kó lódùmarè ràn wá lọ́wọ́ kó bá wa túlù wá yìí ṣe kéku máa ké bí eku kẹyẹ máa ké bí ẹyẹ ọmọ ènìyàn máa fọhùn bí èèyàn ìyàn ń wò ó ebi ń pa mí o. Àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ nífà tí kejì bá wọ́n bẹ̀ kí ni ó ṣe Èdùà jọ̀wọ́ bá wa tún lù ajé wa ṣe. Àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ nífà tí kejì bá wọ́n bẹ̀ kí ni ó ṣe Èdùà jọ̀wọ́ bá wa tún lù ajé wa ṣe. Àjèjì bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ gbogbo ìlú ló kàn gógó ìlú ajé yìí ò fara rọ mọ́ eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ rárá tẹrú tọmọ ló lọ sójú ogun igbó àìwọ̀ àlọ́ máa lè dé Ẹlẹ́dùmarè dákun jọ̀wọ́ o bá wa sọ wọ́n dé o. Àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ nífà tí kejì bá wọ́n bẹ̀ kí ni ó ṣe Èdùà jọ̀wọ́ bá wa tún lù ajé wa ṣe. Olódùmarè ojú rẹ̀ là ń wò ìlú ajé yóò fara rọ rárá gbogbo ìlú ló kàn gógó ajé ti bínú lọ nílùú ìlú o
gbogbo ìlú ló dùn tó tẹ́ wa lọ́rùn dáadáa. Ekún kébì ekún bẹ́ẹ̀ lẹ́yẹ sì ń kébì ẹyẹ ọmọ èèyàn sì ń fọhùn bí ọmọ ènìyàn. Elédùmarè o dákun dábọ̀ síjọ́ àánú rẹ̀ wò wá. Inú kábíyèsí odùn o tó lórí tìjòyè náà sá kíjokíjo. Ajé o dákun jọ̀wọ́ o jèbúrẹ́ onídàsọ́rù ẹ̀ sọ̀rọ̀ mọ́ rárá. Tẹrú tọmọ ló lọ sójú ogun láti lè dájé padà wá sáré ìlú o. Kó lè dùn kó lè dẹ̀ wá lọ́rùn bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Gbogbo àwọn tó lọ sójú ogun igbó ìwọ̀ ni wọ́n lọ Olódùmarè jẹ́ kán lè padà wá sáré wa kán má kú sọ́nà bí èéfín o. Àtẹ̀sẹ̀ kan bodò Ọ̀nífà tí kejì bá wọn bẹ̀ kí ni ó ṣe Èdùà jọ̀wọ́ bá wa tún lù Ajé wa ṣe. Àtẹ̀sẹ̀ kan bodò Ọ̀nífà tí kejì bá wọn bẹ̀ kí ni ó ṣe Èdùà jọ̀wọ́ bá wa tún lù Ajé wa ṣe. ọ̀rẹ́ mi Kẹ́hìndé ẹkú tó ń sùn yóò lè da nǹkan kan ọmọ Táíwò máa wá bá wa Elédùà bá wa sọ ọ̀rẹ́ mi ó ti tó. ṣé o yọ ọ̀rẹ́ mi bó bá ń tàn mí ilé tọ́ra mi ilé tọ́ra mi. tó ọ̀rẹ́ mi ó ń bọ̀. mo mọ̀ pé ó tún dojú àlà ó dá ìrìnà kan fèmí àtọmọ Táíwò lólú mi. Elédùà ó yẹ kí n lọ sí wa Táyé lolú tó lọ sójú ogun á padà dé láyà tàlàáfíà. Nígbà wo ni yóò dé? Yóò dé láyà tàlàáfíà ó ti tó ó ti tó. Táyé lolú yóò dé láyà tàlàáfíà ó ti tó. Ọmọ Kẹ́hìndé má sunkún mọ́ má sunkún mọ́ yóò dé láyà tàlàáfíà má sunkún mọ́ ó ti tó ó ti tó. Táyé lolú yóò dé láyà tàlàáfíà ó ti tó yóò sunkún mọ́ ó ti tó yóò sunkún. ẹnu Àjàní ti dí o olórí wa ẹnu olórí wa ti dí ilé ẹjọ́. àmọ́ ẹ lè sorry. rán rẹ̀ retí ṣé pẹ̀lú bẹ̀mí ẹ̀yìn kàì ìwà ẹ̀gbin tó ń hù sí ẹ ó yá láti dìbò rẹ̀. orí awatọ́kù talent media tv ẹ kú iṣẹ́ ọpọlọ. gbogbo èèyàn tó ti wo owó apá kìíní ni wọ́n kọ sára sí iṣẹ́ ọpọlọ. this is the concluding part package owó. àwọn ọ̀jọ̀gbọ́n akéwì àtàwọn àgbàrá wo òṣèré. ni wọ́n kópa nínú dancing music drama yìí tó lóyìnbó ń gbé lọ́pùrà. Ajé olókun ògúngúlù sọ oníṣọ́bòjì jákùn dèbúrẹ́. Ajé má ṣe bínú o. Ajé jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. ẹni ajé bá ṣe tiẹ̀ lódò lóríire ẹni ajé bá ṣe tiẹ̀ lódò lọ́rọ̀ ẹni ajé bá ṣe tiẹ̀ lára yẹ pé lólówó. àyànfẹ́ mo kórè adé mo sì kọ́hún lẹ̀kẹ́ gbogbo. Àjàní o ọkùnrin mẹ́ta tá ń pè léèyàn gan Àjàní akíkanjú ni mí. ẹsẹ̀ làwọn kálukú ọ̀pọ̀ làwọn afọ ọlọ́ọ̀lọ́ kájú káàbọ̀ mi sára ní kùtù àyè ó bọ́ lọ́dọ̀ ọjà sọ́lọ́ ọ̀yá ọjọ́ bẹ́ẹ̀. kíre ẹnu Àjàní ti dí o olórí wa ẹnu olórí wa ti dí èyí ló yọ. ìlú ajé dojúrú ó dorí kodò bí èrò àfàmì. Olúwa ṣe kàn tí kò fara hàn. mo gbé lọ́lú o bó bá lọ wà á dé. láti ẹnu èní lọ ẹ máa ṣe làálàkẹ́ tó rí èmi ajé. ẹlẹ́kùn àbíjà wàrà kúkú lẹ́kùn ń ṣe làwọn àgbà fi. ẹ̀tẹ̀ ní ń bẹ lára rẹ̀ yìí bàbá
bàbá ní àwọn ògbé ẹ lọ yóò ràn wá. Packaged by Talent Media TV, directed by Akunjoki, aka